mí káàkiri gbogbo ayé jákòjádò ilẹ̀ Nàìjíríà àti káàkiri òkè òkun. Gbogbo yín ni mo kí o, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò Yorùbá Nation Now. Lónìí ní tí mo fẹ́ kí a sáré wò pápápá, ó ní ọ̀rọ̀ pásítọ̀ kan wọ́n pè ní Tibetan, bí pásítọ̀ Tibetan dẹ̀ kí wọ́n pè wọ́n. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn nígbà tí bàbá yìí sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mi ò kọbi ara sí nítorí pé oríṣiríṣi la ti gbọ́ nílẹ̀ Nàìjíríà. Àmọ́ mo wá wo bí sàkún ọ̀rọ̀ ṣe ń lọ, wọ́n wò pé à ń pè ní ọ̀wẹ̀ ó mà tún ní àrò nínú, à ń pè lọ́wẹ̀ ó mà ti ń dà ó tí bàbá yìí sọ ó ń fẹ́ jọra wọn o, ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtégàté. Oríṣiríṣi àwọn èèyàn ni bàbá yìí dárúkọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti September, wọ́n sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí mo fẹ́ gbé jáde wọ́n sọ ní December. Àmọ́ àwọn nǹkan kan wà tí bàbá yìí mẹ́nu bà tó jẹ́ pé ó ti mú wá sí ìmúṣẹ báyìí, mo sì fẹ́ ká tẹ́tí gbọ́. Ní agbára Ọlọ́run ìkan wà nínú ẹ̀ tí mo ṣe ládùúrà pé k'Ọlọ́run ṣe. Òun náà ni pé bàbá yìí sọ̀rọ̀ olóyè Sunday Igboho, ó ní láíláí, ó ní wọn ò lè rí mú, ó ní wọn ò lè pa, ó ní wọ́n fi Sunday Igboho sílẹ̀, ó ní wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ kó bá mọ̀ọ́mọ̀ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, àmọ́ Ọlọ́run ò ní fún wọn mú. Ó dárúkọ bàbá kábíyèsí ọba Sọ́líù Olúbàdàn ti ìlú Ìbàdàn tó dolóògbé ní ọjọ́ Sunday àná yìí. Ó dárúkọ ẹ̀ bẹ́ẹ̀, ó ní bàbá kí bàbá máa palẹ̀ mọ́, ó ní ṣùgbọ́n kí wọ́n tọrọ ìdáríjì kan tó lọ. Ó sì dárúkọ kábíyèsí ìlú Ọ̀yọ́, Aláàfin tìlú Ọ̀yọ́. Ó ní tó sọ ń bẹ̀ mi ò lẹ́nu, mi ò gbà á. Àmọ́ àwọn nǹkan tá à ń rí yìí ń fi hàn mí pé arákùnrin má lè mọ ohun tó ń sọ lóòótọ́. Ṣé wọ́n sọ pé ọ̀rọ̀ Ọlọ́run kínkín nínú ẹ̀ báyìí kò ní lọ láìṣẹ. Oríṣiríṣi àwọn pásítọ̀ láti rí nílùú Nàìjíríà àti káàkiri ayé tó jẹ́ pé wọ́n ti sọ nǹkan míì tó jẹ́ pé Ọlọ́run ò sọ rárá. Àmọ́ tí Tibetan sọ yìí ó ń fẹ́ jọra wọn bẹ́ẹ̀, ó sì fẹ́ mu. Táìbá gbàgbé ẹ̀rí pé Lédìké náà sọ ní ìfihàn ẹlẹ́ẹ̀kejì tí Lédìké sọ. Ó sọ pé àìmọye ilé ló máa wó, àìmọye ọba ló máa kú, àìmọye kankan ló máa ṣẹlẹ̀. Táìbá sì wò ó, àwọn ọba tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run tọ́jọba Yorùbá tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run báyìí látòṣù tó kọjá sóṣù yìí, wọ́n mà ti lọ bíi 4 sí 5. Ó bẹ̀rẹ̀ látòrí Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, ọba Ṣígàngán tìlú Ìgàngán, ọba Olówu ti Òwu Abẹ́òkúta. Bákan náà ẹlẹ́ẹ̀kẹrin lọ́wọ́lọ́wọ́ yìí òun náà tún ni kábíyèsí ọba Sọ́líù Olúbàdàn ti ìlú Ìbàdàn, tí gbogbo wa mọ̀ sí Ajé Ògúngúlùsọ̀. Àná ni bàbá náà sílẹ̀ wọ̀ o. Ṣùgbọ́n nǹkan tí Tibetan sọ yìí mo fẹ́ kájọ tẹ́tí gbọ́, ká sì wá wò pé ìtò dánú ẹ̀, èmi ṣe ládùúrà pé k'Ọlọ́run ṣe ní ìtò dánú ẹ̀ o. Ìtò dánbẹ̀ náà tó wù mí ò ní pé olóyè Sunday Igboho lágbára Ọlọ́run láìpẹ́ wọn ò fi sílẹ̀, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká sáré lọ sí ṣọ́ọ̀ṣì pásítọ̀ Tibetan ká gbọ́ nǹkan tí wọ́n sọ ní ìjọ tí wọ́n sọ̀rọ̀ yìí àti bí wọ́n ti sọ gan. Wá rí kí n tó máa lọ, èmi fẹ́ fi yín lẹ̀ pẹ̀lú àsọtẹ́lẹ̀ tí pásítọ̀ yìí sọ ni. Àmọ́ mo wá rọ̀ yín, gbogbo ojú tí ń wò mí pátá, èyí tẹ́ ẹ̀ tí subscribe fún wa, ẹ ṣe gbìyànjú kẹ́ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ wo bí tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Tó bá jẹ́ orí YouTube lẹ tí ń wò wá, bákan náà aago tí wọ́n pè ní notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ bá wa tẹ̀ yẹn náà ká lè jọ kọ́mọ olùbọ́ kábì kan náà. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, àwa náà wà ńbẹ̀ o. Ẹ ṣáà lọ wo Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ńbẹ̀. Bákan náà ni pé a wà lórí Instagram, ẹ tẹ̀lé, ẹ follow wa, ẹ wo Gbàgede Ìmọ̀ _22, ibẹ̀ la wà lórí Instagram. Ẹ follow wa ńbẹ̀ náà. Àwọn àyè tá a sọ yìí, ẹ follow wa lórí àyè méjèèjì, kẹ́ ẹ sì subscribe fún wa lórí YouTube. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run. Èmi ọmọ yín Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ Bàtíṣà lábẹ́òkúta, bàbá Gbàgede Ìmọ̀. Mo fẹ́ fi yín lẹ̀ pẹ̀lú àsọtẹ́lẹ̀ pásítọ̀ Tibetan. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí pásítọ̀ yìí wí,
ká wá fi wé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ṣé irọ́ ni bàbá yìí pa àbódòdó ló sọ ó dàpọ̀. I promise any contract tó bá ti rìn láàrin oṣù kan tí o bá ti rí kankan jẹ ń bẹ̀ mo take another thing. The banking sector nǹkan tó ń sè tí lè fi ń jóná àṣírí wọn máa tú láti September lọ́wọ́ 2023. I need the prayer, I need the good work. Ìwà lẹ̀sìn. Àwọn tó wà ní church ló burú jù. Ó nítorí ogun lé àwa sí church. Ogun tó tún wà ní church ní sojú ti lé lọ. Ó ní ìdájọ́ máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Àdúrà wo ló wà? Àwọn olówó máa para wọn. Àwọn politicians máa para wọn. Then Gbenga Daniel is in danger for next year. Then Amosu should look back. Amosu gbọ́dọ̀ wẹ̀yìn o, atrocity pọ̀ jù nínú ẹ̀ máa hàn tẹ̀. In the petroleum sector, there's going to be a protest next year. People will not be able to endure again. There will be protest 3 times next year. Then Sunday Igboho will be released, but they wanted to damage his life, but it's not possible. Many pregnant women, we have good, those looking for fruit of the womb next year, they will get a lot. They are going to have peace. Then ilé ọ̀ní máa dàrú pátápátá, maskata. Then kọ́ ni tọ́jú okó ẹ̀ sílé, kó má bàa kàbùkù. Nǹkan tó gbéga máa gbé ṣubú, ibi tó ti jáde náà ló máa ti kọsẹ̀. Round of 2021 has been so interesting, and your book said a lot of things. Most of the things have come to pass. Even your prediction about MFM and some other churches has almost come to pass. In London now, they've closed all the branches. They said they won't change their name now in order to enter London again, but that's by the side. But what do we see in 2022, especially for politics, the traditional community, and the church? And what do you think? Even in the entertainment sector of what is the 2022 prediction all about, sir, before we have the book? So when you look at the book of 1 Samuel 8, 1 Samuel 9, 1 Samuel 10, then when you look at the book of 1 Samuel 8 from 21, he said, is Saul among the prophets? Why is he prophesying? In 2022, everybody has to come back to their senses. Má jẹ́ anybody mú ẹni amúnisìn mọ́. Anybody bá promise any contract tó bá ti rìn láàrin oṣù kan tí o bá ti rí kankan jẹ ń bẹ̀, mo take another thing. Ó ní àjùmọ̀ bí ó ṣe kéde kankan tàánú. 2022 àwọn èèyàn máa ṣẹ̀sín, àwọn èèyàn máa ṣe kíni, wọ́n máa ṣẹlẹ́yà, wọ́n máa ṣẹ̀sín. Láì gbọ́ ẹṣin sà. Ẹ̀sà mi ò lẹ́sìn, mi ò sọ pé ẹṣin.
àwọn tó ń ṣe ẹ̀sìn ọ̀tọ̀ wọ́n máa dá nìkan rí wàhálà he. Isaiah 3:10-11 ó ní sọ fún olódodo pé yóò dára fún torí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Then Proverbs 16:1-5 ó ní mo dá ẹni ibi fún ọjọ́ ibi. Then ó tún sọ fún Isaiah 1:1-8 ó ní há ẹ̀yin èèyàn mi ó ní ẹ̀ ronú ó ní kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mọ olúwa ẹ̀ àgbo mẹni tó ní káà tó bá tẹ̀rì mú tó mọni tó gbé wá ó ní títí dàárọ̀ yìí Ísírẹ́lì ò mọ̀ mí. Ẹlẹ́yà àwọn pásítọ̀ máa yọ tó pọ̀ ebi máa pa wọ́n then àwọn ọmọ ìjọ máa gúnnú wọn pa by stabbing. Because of the fraud. Then the banking sector nǹkan tó ń ṣe tí ilé fi ń jóná àṣírí wọn máa tú láti September lọ́wọ́ 2023. Emefiele can sleep and never woke up. Is the worst, is even worse than Soludo as the banking director we have in Nigeria, in Africa. With what he did with Funtua, with what he did with Kingibe and Abakiari. He gave too much room for the Northerners to walk through our money. And what is he doing for Saraki to have a bank again? Heritage Bank. Even Saraki is thinking about another bank. And the fraud around the banking sector is too much. The worst is Access Bank. The worst of the bank in Nigeria today is Access Bank. And God is coming closer to them to destroy their MD and their family. You get the point? Yes, sir. Then in the banking sector again, they are the one killing our money. You mean they are killing the naira? Yes. They know what they are doing. They are playing game with the international community, mostly Britain and America. Then their dirty linen will be exposed. Then there's going to be a terrible kidnapping next year. A lot of prominent people will leave the stage. Àwọn olówó máa para wọn, àwọn politicians máa para wọn. Then Benga Daniel is in danger for next year. Then Amusu should look back. Amusu gbọ́dọ̀ wẹ̀yìn o, atrocity pọ̀ jù. Nínú ẹ̀ máa hàn tẹ̀. Then kó rántí Doyin Okupe. The Lord is coming for these people. And then many Ijebu politicians, and many Ijebu fraud, and then Subumi Bank, and all the houses are destroyed. The Lord reckoning will come. Then the petroleum sector, there's going to be a protest next year. People will not be able to endure again. There will be protest 3 times next year. Then Sunday Igboho will be released, but they wanted to damage his life, but it's not possible. And he should be prayerful. Now you know there's nobody than Christ. He's the Gideon of our time. You know, they asked Gideon in the book of Daniel 4, 5, 6. He said, let Baal fight for himself. There are many pregnant women. We have those looking for fruit of the womb next year. They will get a lot. They are going to have peace. Then school might come with good results. But there's going to be trouble in JAMB, and there's going to be trouble in WAEC. Because one time result, they won't find when you're low that to give our private schools. Won't find when you're low, kids school only need good result. Actually, too. And many proprietors too, we have stroke, and then we have bad sides. And I'm going to talk to low Igbo, on my building around. Then many soldiers needs to pray hard, because a lot of fake soldiers want to dark original soldiers. So no intelligent report that is correct again. But there will be crisis in Ogun State. There will be crisis again in Kwara and Ibadan, because the high rate of the kidnapper today are from the 3 states. Then Ekiti is high. Ekiti ti gba bode fún Yoruba. Then Iyamaje governor of Ekiti State.
then ó ti Fáyẹmí then bó ṣe kó gbogbo àlùmọ́ọ́nì wa lọlé Hausa lọ́wọ́ Olúwa ló máa fọ́ lójú ó dẹ̀ ó máa yarọ ọmọ tó lọ rà tó lọ adopt yẹn kó máa gbàdúrà kó máa tó kú lójú ẹ̀ then ó rò pé bóyá àwọn máa gẹ̀ẹ́tì owó lórí kwari àbí nǹkan tó ń wà láti inú rẹ̀ ó máa ké o bọ̀tà yé ṣì wà fún láti ṣe kí ni kó tún bá fáwọn ará Èkìtì then afẹ́ Babalọ́lá kó jáwọ́ ní láti máa jẹ̀yàn gbèsè is one of the greatest person tí ó yẹ ká rẹ̀ kàn pẹ̀lú ẹ̀ but kò ń dúró lórí ọ̀rọ̀ ẹ̀ onírọ̀ la fẹ́ Babalọ́lá gbogbo nǹkan tí Amẹ́ríkà fi tá lọ rẹ̀ kì í ṣe ẹni tó lè mọ oore he have the state of art university but America helped him but bọ́n ṣe help ẹ̀kọ́ ló yẹ kó máa help yàn then kó ṣọ́ra ní ilé Ọ̀ọ̀ni kó má bàa kàbùkù then ilé Ọ̀ọ̀ni máa dàrú pátápátá máa scatter then kọ́ ni tọ́jú okó ẹ̀ sílé kó má bàa kàbùkù nǹkan tó gbéga máa gbé ṣubú ibi tó ti jáde náà ló máa ti kọsẹ̀ then ọba obìnrin máa wọ wàhálà ọba obìnrin run into trouble and Lamidi Aláàfin should be winding up wọ́n ti gbé pósí ẹ̀ wá so and ọba Ìbàdàn lọ tẹ́ni then kó máa tọrọ fún ìdáríjì that's all. On your last note, I want you to give something prayer for people watching because we're still coming back. It's only you didn't hear the sermon today. 99.9% what prayer cannot do. Yes, sir. Yes. I need the prayer, I need the good work. Ìwà lẹ̀sìn. Àwọn tó wà ní church ló burú jù. Ó nítorí ogun lé àwa sí church. Ogun tó tún wà ní church ní sojú ti lé lọ. Ó ní ìdájọ́ máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Àdúrà wo ló wà? Ẹni tó gbé àpò ráìsì 4 lọ sí ọjà Ṣàngó tó lọ tà kí ló máa mú padà wálé owó. Yes, sir. Ẹni tó wà nílẹ̀ àánú for 7 days àtẹni tó ṣe conductor for 7 days ta ló máa jẹun tó gbádùn ní weekend. The conductor might eat, sir. Then kí ló fàdúrà fún àbò fẹ́rẹ́ àdúrà tó wà bí tẹ́lẹ̀. Àdúrà gbé mi, sir. Ó lè wá lọ́lé. So it's just like that. Maybe we want to know how they get the book 22. Yeah, we are on it, sir. It's so heavy. It's so terrible because the job is much. Iṣẹ́ tó ń ràn mí pọ̀. But títí before the end of last Saturday in January, Adele. So kólúkúlùkù gbàdúrà fara ẹ̀ iṣẹ́ lóògùn iṣẹ́ ẹ jẹ́ ká ṣe kí ni ká tẹ̀ra mọ́ṣẹ́. And the 2 states of Osun and Ekiti, they're going to have an election. Yes, there's going to be trouble. Okay, sir. So, but the people's will prevail. They will disgrace the party. And it's unfair. We've seen sign in Anambra. We've seen sign in Edo. And people should not lose their conscience. They should stand firm. And they stand by their vote. And they stand there so they can count. Ẹni tó wà nínú aṣọ tó ń pè ní eléégún ṣe bóun náà ni ìyá Fẹlá tú lójú lọ́jọ́ tó gbẹgbà lọ́wọ́ wọn tó fi lé ọba kúrò ẹ̀kún dúró tiẹ̀. I want to thank you so much for this wonderful moment, and it has been a very courageous and insightful interview and encounter with the prophets and the Nostradamus of our time, the oracle himself. As we gear towards the prediction 2022, we will definitely continue to relate, especially as regards the presentation